mo so fun pe lale ye oro ti olorun ran mi si orile ede ni mo fe giye ni mo fe so la to de je pe wo na lo orile ede sugbon mo fe ko fi esi dada oni kan wa ti o kan mi gbogbon papa lori ise ti won fi ran mi yen so ti ma ti nko baba mi ko orílẹ̀-èdè nàìjíríà ni mò ń bá sọ̀rọ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan mo mọ̀ pé o mọ̀ pé orúkọ tèmi ni olúwa gbémiga olówó ṣọyọ ṣùgbọ́n mo máa ń fẹ́ sọ kò lè mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀ lóṣù karùn-ún ọdún tó kọjá lọ yìí oṣù karùn-ún tó kọjá lọ yẹn ní may ó polongo fún gbogbo orílẹ̀-èdè nípa ìbínú ọlọ́run tó dé lórí àwọn atàjẹ̀sílẹ̀ mo sọ fún yín pé ìbínú ọlọ́run ti dé sórí wọn àti pé eléyìí yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sọnù ní orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí mo tún lo àkókò díẹ̀ láti ṣàlàyé láti júwe àwọn tí ọlọ́run ń sọ̀rọ̀ nípa wọn torí pé ta bá ti sọ pé atàjẹ̀sílẹ̀ oníkálukú ló ní àwọn kan lọ́kàn tó rò pé ọlọ́run ń sọ̀rọ̀ nípa ẹ̀ wọ́n dẹ̀ pọ̀ lóríṣiríṣi tó bá padà lọ gbọ́ fọ́nrán yẹn wá rí pé mo yànnàná ẹ̀ àwọn tọ́lọ́run ń sọ̀rọ̀ nípa wọn ṣùgbọ́n mo ṣe àṣìṣe kan lórí ọ̀rọ̀ yẹn pàápàá nípa àkókò tí mo là sílẹ̀ mo sọ fún wa pé ìdájọ́ yóò bẹ̀rẹ̀ ní 23rd of August yóò sì parí ní 22nd November àṣìṣe ni àkókò tí mo sọ pé yóò parí yẹn o àkókò tí ìdájọ́ mìíràn yóò bẹ̀rẹ̀ ni mo gbé fún àkókò tí ìdájọ́ ti àwọn atàjẹ̀sílẹ̀ yóò parí bẹ́ẹ̀ sì kọ́ kó tó parí ó di 23rd of May 2023 tó túmọ̀ sí pé ìdájọ́ wọn ṣì ń tẹ̀síwájú ibi tó wà lórí àwọn atàjẹ̀sílẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ búburú ni yóò sì máa ṣẹlẹ̀ sí wọn láti àsìkò yìí lọ ọlọ́run fìran kan hàn mí mo rí áńgẹ́lì tó wọ aṣọ pupa ó tún gun ẹṣin pupa ó wá mú ọkọ̀ dání ó mọ bá ṣe máa ń mú ọkọ̀ ó mọ tó ń jẹ́ ọkọ̀ javelin tán fi máa ń jagun láyé àtijọ́ wọ̀nyẹn kò mú bí ìgbà pò fi ń ṣeré o ó mú bí ìgbà pé ó ń lọ sóde ìjà ìgbà tí mo rí olúwa wá wí fún mi pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o tó túmọ̀ sí pé ìbínú àti ìdájọ́ ọlọ́run lórí àwọn atàjẹ̀sílẹ̀ ó sì ń tẹ̀síwájú yóò sì máa tẹ̀síwájú pẹ̀lú òmíràn ta tún polongo rẹ̀ lónìí torí mi ń bẹ̀rẹ̀ láti òní lọ bóyá àwọn tilẹ̀ jẹ́ ọ̀kan nínú àwọn tí kò gbàgbọ́ tó ń béèrè béèrè pé kí tiẹ̀ ní gbogbo ohun tó ń sọ yìí jẹ́ kí n rán ẹ létí pé ìdájọ́ ọlọ́run ò ṣẹ̀ṣẹ̀ máa bá àwọn ẹlẹ́ṣẹ̀ ìdájọ́ ọlọ́run ò ṣẹ̀ṣẹ̀ máa bá àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi
to ba ma nka bibeli pa ran ti pe olorun fi omi pa aye re nigba noa nitori ese nigba miran won fi na pa sodom ati gomora run nitori ese igba ti ni deve na se won ran jona sibe lati parun lati lo jise fun won nipa iparun to nbo ati opolopo be ninu bibeli ki wa sori lede nikan awon oba nko awon eyan nko oba kan Nebukadnezar ohun ti le di eranko fun sa meje nitori ibinu olorun oba miran Herodu angeli abi won sa ni o shubulu le bi to tin soro angeli lo ti e luna o den sede nigba to si wa laye ko to wa ku so ki se nti ti o gbori ki se nti o n to sele ni tolorun ti nse ko to di akoko yi ni wa ye o lowuro oni won pi kakaki olodumare le mi lowo won si pase fun mi lati fun kin fon kin si polongo igbese tuntun tabi ipele tuntun ninu idajo olorun lori orilede yi fi yeso ni o ni 23rd November 2020 awon ti agbara ibinu olorun yo kolu lote yi ni awon ole awon ajegudu jera alajebanu ti won ko ti won ti ko seyin atawon ti won se nko ton ko oro aje gbogbo rile ede yi ti won so di eru ti awon ati ti e bi won nikan fiye se o awon ton ti se be tele atawon ti won se be lowo lakoko jake fun eni awon ese bibeli melo to soro nipa iru nkan be nipa ise ti mo fe je fun eyi iwe exodu to te ye kin ka iwe exodu ori keji le ni ogun Exodus 22 Exodus ori keji le ni ogun checking ka lati ese ikeji le logun titi de ikerin le logun oni eyin ko gbodo je opo ni iya tabi omo alaini baba awon to nsoro nipa re nbe yen awon alaini awon alai lagbara 23 bi wo ba je won ni iya kiya ti won si kigbe pe mi emi o gbo igbe won ni toto ibinu mi yo si gbona emi o si fi da pa yin awon aya yin yo si di opo awon omo yin a si di alaini baba Exodus 22 ni mo ka yen o kejile logun 22 to 24 tun lo si we owe ori keji le logun pelu 22 iwe owe ori keji le logun ma kese meji nibe ma kese akoko ma de tun ka ikerin din ni ogun ese akoko ni oruko rere san ni yiyan ju oro pupo lo ati ojurere ife ju fadaka ati wura lo verse 16 eni to ni talaka lara lati mu oro re po ti o si nta oloro lore yo di alaini yo ti wule ki o se o kese kan ti ma ka tori bi gugu se nta mo ta ma sha like kanon ni
Timothy kini ori kefa iwe Timothy kini ori kefa wo lati ese ikefa ma ka lati ese ikefa titi lo de ikewa oni ṣugbọn iwo ami ṣugbọn iwa bi Olorun pẹlu ite Olorun ere nla ni nitori a ko mu ohun kan wa si aye be ni a ko si le mu ohun kan jade lo ba ba si le ounje ati aso iwo iwon yi yo te wa Olorun ṣugbọn awon tin fe di Oloro a ma bo sinu idanwo ati idekun ati sinu were ife ku fe pupo ti pa ni lara iru eyi ti ma ri eniyan to ma ri eniyan sinu iparun ati igbe ese ikewa nitori ife owo ni gbogbo on buburu gbogbo eyi ti awon miran lepa ti a si mu won sako kuro ninu igbagbo won si fi ibanuje pupo gun ara won le oko won fi ibanuje pupo gun ara won ni oko to tumo si pe gbogbo ese meteta ti mu ka fun e o n fi han e pe Olorun korira won o le awon ti won fi agidi gba ti won jagba ti won fi aje alaini Olorun wa wi pe ye ken lo si bi ise gangan ti won ran mi sori le ede baye Olorun wi pe emi ni mo gbe orilede Nigeria kale lati mu ife mi se mo si fi opolopo oro aje fun orilede yi ko le ro Olorun lati mu ife mi se wa bani lokan je pe nitori aini ijoba to dara o rorun fun awon ole won yi lati ji gbogbo oro aje yi ti mo gbe kale sibe mo tile ni suru die fun awon ijoba orisirisi lati gba pada ṣugbọn won ko se mo ti wa se tan bayi lati gba oro mi ti mo gbe fun orilede Nigeria lowo awon ole ati ebi won to so di tara won lati 23rd February 2021 awon angeli mi to n gbesan yo jade si gbogbo orile ede Nigeria lati gba oro lowo awon ti won gbe pamo ma fi aisan ibi ati ipo ojiji be won wo ma fi emi won ati eru won sofo ma fi ati ebi won ati ogun won sofo ti mo ba si ti bere sini ni won lara mi o ni dawo duro titi n o fi pari ise ibinu mi ni Nigeria ni 23rd May 2023 nigba na gbogbo won ati ebi won ni yo ti parun patapata ati wo ati ohun to fi oro aje Nigeria kojo fun ara re ati ebi re ni n o parun funra mi ni n o se nitori naa adura tabi ifami ororo yan ko le yi pada to ba fiye si ti mo n so yen to ba n fiye ba lo wa ri pe idajo to oro to le ni yen mo n jise fun eyen igba temi koko gbo ko deru ba mi gan won a gbadura titi oluwa anu tori pe to ba mo awon to kan po o boya ni o te ni kan wo gan bo se joko so nigba ti mo bere si gbadura Olorun tun ma tesiwaju ninu oro ti won so oni waye o tori mo je alaanu julo mo n fun gbogbo awon ti a je iwa baje yi simo lori ni anfani
lati bo lowo idajo ati esan yi mi o ni bere titi di 23rd February mo si n polongo loni 23rd November o tumo si pe o ni osu meta lati ronu pe wada ese re ko si da owo to ji pada si apo ijoba Nigeria tabi ti pinle to ba se pinle lo ti ji ijoba orilede pelu ni ojuse lati din owo ti won san fun awon asaju ku laarin osu meta yi bi be ba ko awon asaju won yi pelu yo wa ninu ewu idajo Olorun awon wo loro yi kan je ki yanana e die bo Olorun se salaye fun mi awon ogun l'Olorun soro nipa re awon loselu ti won fi abo bu owo fun ara won o yo wa nipo bayi abo si nipo mo awon soja ti won ti fi tabi ti won fi abo bu owo fun ara won osise ijoba to nje owo ilu asaju to ko eru ijoba fun ara re papa nigba to nlo osise tabi asaju to ngba owo oya ju ekan lo agbasese to ngba owo ise ti ko se agbasese to ngba owo agbaju fun ise to se banki ati awon osise banki to nje onje ninu makaruru orile ede yi osise to mu ki awon eniyan sanwo fohun won sanwo fohun lori ohun ti o ti gba owo osu le lori agbofinro to n gba menumo awon ole epo robi awon to n gba subsidy lowo ijoba fun epo ti won ko gbe wa owo ori ati owo obode ti won dagbon si awon to n gbe epo ti ijoba ti sanwo fun won ti sanwo re to lo n ta ni orile ede miran lati jere ajepajude awon ajikusawa ati awon osise ijoba to ran won lowo eru ta n gbe lota nilu oyinbo ta o jewo re papa epo robi awon to n ko oro Nigeria fun eya ti won kanga ipon epo ti won gbe fun ara won tabi fun ore ati ara ile won eru ilu bi ile tabi ile ti won gbe fun ara won ore tabi ebi won awon onijibiti orisirisi ati be be lo o sese ke ma da n to kan e o ṣugbọn iwo naa mo po kan e a je pe ko se atunse je ki n tesiwaju o sese ko je pe awon obi e tabi awon obi obi e lo jale yi boya won si ti ku ṣugbọn iwo naa gbadun eru ole pelu won eni to si gbepo laja nikan ko lo le iwo lo jogun re bayi o kan e gbongbon oro ti n be lowo re ni wahala o to ba si ti da pada laarin akoko ti mo la kale yi ki yo si wahala ṣugbọn to ba ko to si se aigboran olorun ni maa pa ati iwo ati ran re run opolopo yin tile ti lo ko oro yi pamo ni awon banki kaakiri agbaye mo si mo si titi lo gba pada ko si san se akanti ijoba boya lorile ede yi tabi nibo miran bi be ko n o fi iwo ati iran re sofo ni afikun mo ri ohun kan to dabi kankan nla
o jade lati nu odo wa ni kile leyi oluwa oluwa wi pe emi o da wa ala sile ni ile yi nibi ti won tin pon epo eleyi ti yo mu ki opin de ba gogo le ti won ja ni orile ede yi mo si ro pe oro aje Nigeria l'Olorun soro nipa re jo to ba ngbo mi ni oni yi akoko anu la si waye mo ro pe o dara fun e lati tete ronu pe wada ko si se atunse ko su meta yen to pari bi be ba ko ko le ma ri aye fun anu yen mo o waye je ki nsalaye fun gbogbo eni to ngbo mi ohun ti Olorun nse ni Nigeria bo se ye mi si tori pe bo ba fiye si idajo yen awon oro to Olorun so oro to le to le to le ni ki lo fa to Olorun fi nso ru oro bayi je ki nsalaye e fun e ohun to Olorun nse Nigeria je orile ede ti Olorun yan Olorun ti yan lati lo fun ise pataki kan ni agbaye ki opin ohun gogo to de gogo ala mo pe opin yo de laipe idajo Olorun bo lori gogo agbaye laipe sugbon ki yen to sele awon ise kan wa to Olorun fe se Nigeria si je okan pataki to Olorun fe lo akoko si ti to fun Nigeria lati dese le awon nkan nla yi lati ma se banuje okan wa ni fun Olorun pe Nigeria ta wa mo ko le se ojuse yen fun di eyi Olorun wa pase fun esan tabi idajo ti yo ja fun odun meta yen won wa pin si osu isori mefa ni osu mefa mefa o bere ni 23rd May 2020 lodun yi yo si pari ni 22nd May 2023 to ba lo wo odun meta gidegbe ni ina agbara yo si ma po si bi akoko yen se ntesiwaju ibi pelebe ni o ti bere awa ma po si a si ma polongo ni bi yi le meji lodun 23rd May ati 23rd November ni akoko odun meta yen to tumo si pe the next time ti ma tun soru oro ti mo nso yi 23rd May 2021 sori ni 23rd May 2023 esan yo pari patapata Olorun yo tun wa polongo igba tuntun to ma lo fun odun meje agbara lori Nigeria iyan isedajo iseda tuntun ni new creation orisirisi nkan ni yo gbe jade nigba ta kokun yen ba to sori lẹ́yìn ọdún méjì yẹn Nigeria tuntun tí gbogbo àgbáyé yóò bu ọlá fún yóò farahàn ó yẹ àwa tá a máa wà ń bẹ̀ láàkàn mọ̀ torí pé ìdájọ́ yẹn pọ̀ díẹ̀ tó máa ṣẹlẹ̀ kó tó di àkókò yẹn bọ̀ tó bá rẹ́nìkan tó ń sọ fún ẹ pé Nàìjíríà yóò pín sí méjì àbí mẹ́ta àbí nkankan pé Ọlọ́run sọ fún bẹ́ẹ̀ má fetí sí o orílẹ̀-èdè yìí yóò wà papọ̀ lọ́kan kò ní tú bẹ́ẹ̀ ni kò ní pín torí pé bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ ṣùgbọ́n iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe yẹn yóò jẹ́ ṣíṣe ní àkótán tí ẹ̀jẹ̀ ò bá sí ní ọrùn rẹ tẹ́lẹ̀ jọ má bá wọn ta ẹ̀jẹ̀ sílẹ̀
tori pe gbogbo eni to ba taje sile yo leyin o ko ba so pe won se SARS iru ele to sele seyin yen to ba SARS to ba gbo pe won payan abon se ma ba won da se o ma ba won da se o koda bo ba gbo ti okan ninu awon ataje sile ba njewo pe on lo npa lagbaja tabi ta medun teni yen si se pataki si o ma so po fe gbesan o olorun lo ni esan ya ki ofin ko se ise re je ki olorun ko se dajo fun re bakan na jo ma darapo mo awon ole to nje oro aje Nigeria tori ku ati iparun ni fun gbogbo won ati le won gbogbo eniyan to n gbo mi to ba le gbadura ba mi ma gbadura fun Nigeria pe kọlọrun ko jọwọ ko sun rile ede wa siwaju o le so pe ki dajọ yen ma waye o ti e ti bere o le so pe ko dawo duro to ba gba okan asigbadura ni tori pe ko le yi eto Ọlọrun pada adura re o le yi pada ohun ti wa kan ba mi ma gba ladura ni pe kọlọrun ko sun orile ede Nigeria siwaju ki gbogbo ohun to n sele yen ko ma sele lasan ati pelu to ba noye nipa awon nkan ba wonye wa mo pe niwon igba ti Ọlọrun ti n binu si orile ede kan orilede yi tori ese wa gbogbo eniyan ni yo faraba ninu re lona kan tabi omiran ojo wo ni mo wa ni electra ti mo lo mo so fun e pe igba yo le ani awon to ye ko le mo niyan ki se gbogbo wa ah olomode lo nse e kosi bi elese se njiya to lododo ni pin ninu e so eyin te madura gba jo fi kun adura re fun Nigeria e je ka bere si ni gbadura si fun anu waye o to ba sese fun rati lati fi iwe yi le ami fi oro yi le awon elomiran lowo nigba ta ba tun se iwe e jade ma pin iwe e fe elomiran tori gbogbo eniyan lo gbodo loye nipa re to ba ti e sese fun e lati so ni ede miran fa won ti o gbo ede ta n so won yi ati se lede oyinbo si yoruba ni yi ti wo ba mo ede miran Hausa ni Igbo ni o le ba wa se inu mi dun si yo dara fun e o yo dara fun Nigeria Olu.